أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال أحد الظالمين. وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى وأهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود. وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر. قال ومن كفر فأمتعه قليلا ثم أضطر إلى عذاب النار وبئس المصير. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم ربنا تقبل منا إنك أنت السميع العليم. صدق الله العظيم. الله أكبر. سيقولون توبي دادا القرآن نكالو في جاون أجاري بديسي يقولون توبي. الله أكبر. أجوا إدريس الفلاني wọ́n ti kí alukóránù ó sì nítumọ̀ dáadáa. Allah. dédé tó sì bá ń tà ń ṣe yìí mu ni wọ́n ké. Allah. bẹ́ẹ̀ bá kí n tí ò ṣe dédé ń tà ń ṣe ń bí yìí gbogbo ẹ̀ la mọ̀ ó yé wa dáadáa. torí à níṣẹ́ tà ń ṣe láti ibi kọ́dà níjọ́ tó ti bí wa náà ti bí wa sínú iṣẹ́ yìí. Allah. àfáà yìí. hayyakumullah. níjọ́ tó ti bí wa inú iṣẹ́ yìí ni wọ́n bí wa sí. sí alukur'an. ó yé wa kọ́dà téèyàn bá fẹsẹ̀ sọ̀rọ̀ a mọ̀. bẹ́ẹ̀ni. ìtafà ké yìí ntí tó ní í ṣe pẹ̀lú ntà ń ṣe é bọ̀ ni. alikurianu ni mo fi tọrọ lu baba Sirul Maktoom bùkátà mi. kuranu lẹ ń lò. Olúwa bá mi gbé. abba. alikurianu Ẹ̀bà. ni mo fi tọrọ.
Alikurianu ni mo fi tọrọ. Olúwa Alikurianu ni mo fi tọrọ. Bùkátà mi Olúwa bá mi gbé. Bàbá mínísítà. Alikurianu ni mo fi tọrọ. Olúwa bùkátà mi. Yókàlá yìí. Olúwa bá mi gbé. Bàbá onímọ̀lú. Alikurianu ni mo fi tọrọ. Suratul Káfí ni mo fi tọrọ. Olúwa Yóò tún máa dá sí. Alikurianu ni mo fi tọrọ. Suratul Yásìn ni mo fi tọrọ. Olúwa Alikurianu ni mo fi tọrọ. Musamilu ni mo fi tọrọ. Olúwa Alikurianu ni mo fi tọrọ. Dalailul Khairati Ni mo fi tọrọ. Olúwa Alikurianu ni mo fi tọrọ. La ilaha illallah ni mo fi tọrọ. Olúwa La ilaha illallah ni mo fi tọrọ. Dátà tádà.